ọba wa adédọ̀tun ìlú bẹ́ẹ̀ lóye. Alákẹ́ ẹ̀gbá, àrèmú bá dé bá mi o, ìlú bẹ́ẹ̀ lóye. Òkun kẹnu ò báwọn wá gbádé bọ̀ ló ní báwọn lọ. Ẹni tádé ẹ̀bá sọ fún ẹgbẹ́ kó gbẹjọ́ ọba wa ti dàrú ọba sápá ọ̀tá òkà. Ìbá bára mọ̀ túlà. Gbogbo tẹ̀gbà ní tilẹ̀ tó kó mọ́ fi tọwọ́tọwọ́ dárúkọ wọn ààrẹ mú o. Ọba tó ń pè lẹ́yìn tó ń bọ́ níwájú. Abetú ni lára bí àgbèrè kábíyèsí ìmọ̀ sí fi làáfà ká. Alákẹ́ ẹ̀gbá o, ìlú bẹ́ẹ̀ lóye. Gbadé bọ̀ ò báwọn wá, bàbá ò ní báwọn lọ. Ẹbí tádé ẹ̀bá sọ́dún. Ẹgbẹ́ kó gbẹjọ́ ọba wa ti dàràbà sápá ọ̀tá òkà. Ẹ ti ga kàmbà. Ẹ di kí mú. Àfàṣẹ́gbé ìjò tọ̀ra ẹ̀jẹ̀. Ẹni tó fojú lọ́gbà tiwa. Ẹni tó tọ́jú lọ́gbà tiwa. Alákẹ́gbà rẹ̀ fún ọgbà gbadé báwọ̀ yìí. Òkun kẹ́nu. Mo rí adé. Mo rí adé mo ní. Mo rí adé o. Mo rí adé mo ní. Ìdọ̀bálẹ̀ ni mo wà. A ò mà lọ́lọ́ nìkan. Mr. Johnson lànà kan kí gbogbo lẹ̀. Mo kọ́ rí adé ààyò gbà. Ògbókè bọ̀ ìbọ̀ sọ̀rọ̀ alákẹ́. Àfíjú ọ̀dà máa ní gbẹ̀dẹ́ ẹ̀kẹ́ o. Ọ̀bùnwọ́jà máa pa á sí ìwọ̀síwọ̀. Ẹgbẹ́ àmọ̀lùsá ẹ̀gbẹ́ àgbọ̀ngbà kàrà o. Ẹ̀gbà ti pàdé lọ́jọ́ tó burú o. Ẹ̀gbà ti pàdé nígbà tí yóò dà o. Okun kẹnu mi ìgbà ẹni mo ṣe ẹjẹ́ ń dà fún ilé nìkàdé tó wọlé. Bẹ́kọ̀ ló bá ti jú báàlẹ̀. Ọ̀làdìrí púpọ̀ mi ilé ẹ̀fà lanu mi. Ayé ìkílẹ̀ ń jẹ. Ẹ ò tí ì jẹ ayé ọba o. Ayé ọba ti dùn. Ìkílẹ̀ ń jẹ. Ẹ ò tí ì jẹ ayé ọba. Ayé ọba. Ilé ìjẹ o, jayé ọba, ayé ọba ti dòdò. Kílẹ̀ ìjẹ, ẹ ò tí ì jayé ọba, ayé ọba ti dòdò. Àrèmú ọba tó ń ba sọ́tún. Tó ń ba sọ́sì. Tó ń ba sórí òun. Gbogbo kílẹ̀ ìjẹ. Àrẹ̀mú fún mi láyé èké.
If I show your mind, yes, the Alemu. Or a Tony who told you one, but I saw a photo of one person. What is it? And I told you about Papa Gide. Ala dura o kare baba o kade pelo ni ki ba ta o si pe lese ki ku ma ko olori la baba